Kí ni orúkọ ìbílẹ̀ fún ọjọ́ Sátidé? Ọjọ́ àbámẹ́ta Ṣọ̀ún. Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́. Ó yà kan ti ṣe pèsè ẹni ẹgbẹ́ ó ń bọ̀ lọ́yọ̀ọ́ kọjú sọ́yọ̀. Ń bò ní máa kọjú sílẹ̀. Ó sapá lórí ni. Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀ sí abala Yorùbá dùn lédè. Lórí ètò yìí, àkọ́tọ́ àti àmì ohùn èdè Yorùbá ló jẹ wá lógún. A mọ̀ pé púpọ̀ wa ni a lè sọ èdè Yorùbá, ṣùgbọ́n a máa ń kùnà nípa àkọsílẹ̀ àti àkọ́tọ́. A béèrè ìbéèrè 10 péré lọ́wọ́ yín láti dán Yorùbá yín wò. Ẹ máa kọ ìdáhùn yín sí orí tákàdá pẹ̀lú gègé tó wà ní ọwọ́ yín. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀. Ẹ ṣé o, ẹ kú àdánwò. Ẹ ṣeun. Kí a tó máa bá ètò lọ, ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé àti nǹkan tí ẹ ń ṣe. Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Olusola Fosudo. À ń ṣe iṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga yunifásitì ti Lagos State, yẹn ní Lagos State University tó wà ní Ọ̀jọ́. Lẹ́yìn yẹn a tún ń ṣe eré orí ìtàgé ní pàtàkì ní orí afẹ́fẹ́ tẹlifíṣọ̀n tàbí fíìmù. Àwọn iṣẹ́ tá à ń ṣe nìyẹn. Kọ́lọ̀ fún àlùbáríkà sí. Àmín. Ní àkọ́kọ́, ẹ bá wa ṣe àkọsílẹ̀ orúkọ yín pẹ̀lú àmì ohùn àti àkọ́tọ́ tí ó tọ́. Olusola Remi. Ẹ jẹ́ ká wò tẹ́ bá ti pọ́tọ́. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọyín àti ṣí ẹ bá wa yán wọn sí nídìí. Tọ́ Olusola. Bẹ́ẹ̀ ni, ẹ gbà. Ìbéèrè kejì. Oríṣiríṣi aṣọ ló wà ní ilẹ̀ Yorùbá táwọn ẹ̀yà Yorùbá máa ń wọ̀. Ẹ bá wa ṣe àkọsílẹ̀ aṣọ méjì, kì í ṣe sítáì aṣọ méjì tí Yorùbá ń wọ̀. Bí Ankara. Àwọn tìgbàlódé nìyẹn. Tọ́ ó fi. Bẹ́ẹ̀ni. Kàkọsílẹ̀. Bẹ́ẹ̀ni, pẹ̀lú àmì ohùn. Ó fi. Aṣọ òkè ńkọ́? Aṣọ òkè náà náà sábà máa ń pè lófì. Dàmásìkì ńkọ́? Dàmásìkì. Ìkan wà tó jẹ́ pé funfun ni tán bá ti fi àwọn nǹkan funfun wá di aláwọ̀ oríṣiríṣi tán máa ń ṣe ní Abẹ́òkúta. Ó sápá lórí o. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú ha. Àdìrẹ bẹ́ẹ̀ ni. Àdìrẹ. Òfì. Do. Àdìrẹ. Dòrè. Ẹ. Bó ṣe lọ nìyẹn. Àdìrẹ, dòdòrè, òfì, bẹ́ẹ̀ ni, ẹ gbà. Ìbéèrè kẹta. Èèyàn tó ń rọ irin, kí ni wọ́n ń pe irú òwò bẹ́ẹ̀?
àwọn awúrin kò tún rírọ. Alágbẹ̀dẹ. Ẹ ṣàkọsílẹ̀ rẹ̀. Alágbẹ̀dẹ. Rèmí dòre gbẹ̀dẹ. Wèrè lọ nìyẹn. Rèmí dòre alágbẹ̀dẹ. Bẹ́ẹ̀ ni ẹ gbà. Ìbéèrè kẹrin. Ó yẹ kó wòye ti pọ̀ tí yẹn máa gbà. Ìbéèrè kẹrin. Ẹ bá wa ṣe àkọsílẹ̀ àwọn ọ̀rọ̀ yìí kẹ́ fi àmì ohùn tó tọ́ sí wọn. Ara. Ara. Àrá. Mélòó ni ẹ̀? Mẹ́ta. Mẹ́ta. Bẹ́ẹ̀ ni. Ara. Ara. Bẹ́ẹ̀ ni. Ara. Àrá. Style. Ara. Thunder. Ara. Ara. Body. Bẹ́ẹ̀. Ara rere. Ní àmì kankan. Ara. Àbí? Bẹ́ẹ̀ ni. Ara. A méjì lè máa wà ń bẹ̀ o. Ara. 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 Okay. Dodo. Ara. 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 The first one. Ara. Àbí? First one. Ara. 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 Okay. Second one is Ara. Ara. Domi. Domi. Ara. Ara. Dodo. Hello. Dodo. Ara. Ara. Domi. Ara. Bẹ́ẹ̀ ni ẹ gbà. Ìbéèrè karùn-ún. Kí ni orúkọ ìbílẹ̀ fún ọjọ́ Sátidé? Ọjọ́ àbámẹ́ta. Bẹ́ẹ̀ ni ẹ bá wa ṣe àkọsílẹ̀ rẹ̀ pẹ̀lú àmì ohùn tó tọ́. Ọjọ́ àbámẹ́ta. Rèmí dò re àbá dò dòmí dòre dòmí rèmí dòmí dòmí mẹ́ta. Àbámẹ́ta dòmí ní rè wò lánàá. Ọjọ́ ní àbámẹ́ta kò ní èrè bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ó yẹ kí àbámẹ́ta jẹ́ kó wà pọ̀. Àbámẹ́ta yẹ kó wà pọ̀. Bẹ́ẹ̀ ni. Àbámẹ́ta kì í ṣe àbá mẹ́ta. Ẹ mọ̀ pé torí pé àwa ni a pín sí sílébù bá ṣe ń pè. Ẹ mọ̀ pé ìgbà míì bá ṣe ń pè ọ̀rọ̀ kọ́ ni a ṣe ń ṣe àkọsílẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni. Ìbéèrè kẹfà. Ẹ ṣe àkọsílẹ̀ ìlú mẹ́ta ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ni. Òṣogbo at least. Òṣogbo. Okay, Ọ̀ṣun, Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀.
Iléṣà. I think Iléṣà is there, or Ìpẹ̀tùmọ̀dù, at least. Ìpẹ̀tùmọ̀dù. Àmàtúnyàn. Bẹ́ẹ̀ni. Òṣogbo. Dòrèrè. Ilé Ifẹ̀. Rèmírèdò. Ìpẹ̀tùmọ̀dù. Dòrèrè. Dòrèrè. Mọ̀dù. Rèdò. Dòrèrè. Rèdò. Ìpẹ̀tù. Ilé Ifẹ̀. Bẹ́ẹ̀ lọ nìyẹn. Òṣogbo yìí nígbà tí wọ́n tẹ̀ ti sọ di wọ́n ti anglicize ẹ̀ àtún lè máa yan sí ẹyọ àkọsílẹ̀ tó tọ́ gangan ni. sí torí sí àti hí òun ni ṣí ó ti di ṣí. Ti Gẹ̀ẹ́sì nìyẹn ó kùnà torí ẹ̀ ní ètò Yorùbá dùn lédè ṣe mọ́. Ẹ bá wa kọ́ ní ìlànà tí Yorùbá ò fi kọ́. Ní èdè Yorùbá ṣé sí àti hí sí yìí àti hí yìí tí ó wà papọ̀ tó ti ní gbogbo. Alifábẹ́ẹ̀tì wa kò sí pọ̀ o. Ní sí a ní ṣí ṣí àyànmọ́ sí ń di. Tọ́ nǹkan tí mo sọ yé mi o kò sí etí náà Òṣogbo. Rárá táwa fẹ́ fi Yorùbá kọ́ a ní sí ṣí. No, ẹ lè rí Òṣogbo tán kọ tí ò sí hí yìí mẹ́ ẹ lè rí ibi tó ẹni gbà tán kọ tí ò sí hí èjì mẹ́ kò sí ibi tẹ́ ti máa rí. Ṣùgbọ́n kò tọ́ òkè ṣe. Àìfẹ́ èyí lọ́wọ́ pé kò tọ́. So bẹ́ẹ̀ lọ yẹn. Ìrọ̀ tẹ́ bá ti kọ́ wọn sí níbi tó sì kan sí irú yẹn tó ń ṣe ń bẹ̀. Nítorí pé bá ṣe ń kọ́ rè láti ìgbà tí mo ti gbọ́njú mọ gbogbo èdè Yorùbá àti bí wọ́n ṣe ń kọ Yorùbá gbogbo bí tí mo ti sọ ti ń kọ Òṣogbo O C E O G B O wọ́n yóò kọ́ nìyẹn. Àkọ́tò òde òní bí yẹn. Ìbéèrè keje. Kí ni orúkọ ọmọ tí ó mú ẹsẹ̀ wáyé? Ọmọ tí ó mú ẹsẹ̀ wáyé. Kí ni orúkọ àmútọ̀runwá ọmọ bẹ́ẹ̀? Ó yàtọ̀. Kì í ṣe Àlàbá. Ní kí ni? Àlàbá? Ní Àlàbá náà? Bẹ́ẹ̀ni, ọmọ tó mú ẹsẹ̀ wáyé. Ìyẹn ń ṣe Àlàbá? Rárá. Ṣé kìí ṣe Òjó? Òjó ló gbé bí kọ́rùn. Ọmọ tó mú ẹsẹ̀ wáyé. Bẹ́ẹ̀ni. Kíní kan dùbí. Mo ti gbàgbé. Ìgè. Bẹ́ẹ̀ ni Ìgè. Bẹ́ẹ̀ ni Ìgè. Ìbéèrè kẹjọ. Ẹ fi àmì ohùn sí orí ọ̀rọ̀ yìí. Ìgbàgbọ́. Ìgbàgbọ́ nìkan. Bẹ́ẹ̀ni. Ìgbàgbọ́. Dòdò mi. Bóyá lọ ni ẹ. Bẹ́ẹ̀ni, ẹ gbà. Ìbéèrè kẹsàn-án. Àlọ́ àpamọ̀ lélẹ̀. Ó ń bọ̀ lọ́yọ̀, kó kọjú sọ́yọ̀, kí ni? Ó
ó ń bọ̀ lọ́yọ̀ ó kọjú sọ́yọ̀. Bẹ́ẹ̀ni. Níbo ni màá kọjú sílẹ̀? Mi ò rò pé mo ṣé kìí ṣe òjò. Ó kúrò lọ́yọ̀ ó kọjú sọ́yọ̀. Ó yà kan ti ṣe pèsè ẹni ẹgbẹ́ ẹ̀. Ó yà pé mo ti gbàgbé yẹn. Ìlú ni. Ìlú. Irú ìlú kan pàtó wo ló wá jẹ́ pé mò ń lọ báyìí mo tún wá kọjú báyìí. Dùndún ṣé dùndún àbí bàtà? Ìlú gángan. Gángan ya náà mo ń pè dùndún. Bẹ́ẹ̀ni. Gángan. Torí pé lójú méjì. Bẹ́ẹ̀ni. Bàtà náà lójú méjì. Bàtà àwọn ìyá ìlú bàtà àti àbíyàn náà lójú méjì ni. Ṣùgbọ́n mọ̀ pé ìlú gángan wọ́n ṣe máa ń gbé kọ́pá báyìí àlọ́ báyìí. Ìlú bàtà tó bá fẹ́ iwájú wọn ti máa gbà. Ìbéèrè kẹwàá tó jẹ́ ìbéèrè tó kẹ́yìn. Kí ni àkọlé fún orúkọ ọba Òṣogbo? Ṣọ̀ún. Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́. Òṣogbo. Bẹ́ẹ̀ni. Ó ti sápá lórí. Àtaọ̀jà. Àtaọ̀jà. Bẹ́ẹ̀ni. Àtaọ̀jà. Àtaọ̀jà yà. Ó sápá lórí ni. Wọ́n ń kọ́lẹ̀ ní mo fẹ́ wò bóyá wọ́n gba àkọsílẹ̀ àti àmì òwe. You said Àtaọ̀jà àbí Àtaọ̀jà? Àtaọ̀jà. Àtaọ̀jà. You said Àtaọ̀jà. Àtaọ̀jà, that's it. Dòrè dòdò. Ẹ ṣé tí ẹ wá sí orí ètò Yorùbáhood Lédè. A ní rí jù báyìí lọ lórí ètò tòní. A sì lérò pé ẹ rí nǹkan kan tàbí méjì kọ́ nípa àkọsílẹ̀ èdè Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ pè wá láti wá dán wa wò láti wá ṣe àdánwò ẹ̀yìn ló ń pè ní examination. Ó dẹ̀ dá mi lójú pé ó rà pé a pàṣì díẹ̀. Bẹ́ẹ̀ni, ẹgbàá 7 nínú 10. Mẹ́jọ lágbà o, mẹ́jọ lágbà o. Ó yá, mo fún yín ní àtàjà. Ẹgbàá 8, ẹ gbìyànjú, ẹ ṣé gan. Tọ́ ẹ ṣé o. Tó ẹ̀yin èèyàn wa nílé àti lóko. Orúkọ mi ni ọ̀jọ̀gbọ́n Olusola Fosudo. Lórí ètò Yorùbáhood Lédè nínú ètò Oyin Mọ́mọ́ lẹ ti ń wò mí, tẹ̀sí ti ń gbọ́ mi. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́ o. Etí tẹ fi ń gbọ́ mi kò ní dí o. Ẹ jọ̀ọ́ ẹ máa bá wa wo ètò yìí, kẹsì máa bá wa láìkì ẹ̀ kẹlẹ̀ máa share ẹ̀ lórí YouTube. Ẹ wá ṣe bẹ́ẹ̀. Orí ọ̀fẹ́ dé fún yín nìyẹn. Yorùbá dùn lédè.